Happy best day, Sola. Wolopo, look at me, mama. Sola. Abolu, have you Zion in London? Sola. Every October 17th, Sola, Lord, you're on the SIA. Sadri lo tun wole de were ere bi awada Isila se kokoja adupe lowo Olorunba Oba Laurabi to soju ami e a gbe foto e si waju inu le kaya foto ka ma fanki ka ma finuju o se folo ke bi aye Oni Chicago la London Otun la Mexico Sola Oba tun di jo merin oni ilu Naija Olonba to se la la lobo No play crash kankan Olusola O mari bi Olowo ori oko Olukemi To nbe ni Manchester Mama la lubarika Olola ye lo ni temi Sola Oma won le gba lake e gba mo lu sabi Iwo lo merin jogun ola Oma o sile kun pa lekunde Oma jogberu mama jogbeko Oma gbogbo akala Eru ni sini Eko ki siyan Reson ton se ni meka Ton se le gba lake Omu mi semi Ye ni lu meka Ton dagi degede Eyi mu mi ogun Iye le gba Sola aribi Rafana gu ni lu meka Eyin wa golu mo le gba lake O ma ri bi won bi e lake O gbo lenu bi jeje Won bi ani gbadura Sola o gbo lohun bi oje Edu mare ba wa dalu e gba si Sola titi nu o mo saye si ese bi ba ri e lode Ba boju kan sola akolu kami o se dansa ki Bisola ba ri mi loju ago lo fowo pon mi le o se dansa ki Gagada enu ba wa je o ye boju oti Ojo toro ojo sisi ojo pants Agudi n tomi olokun a di to sa Sola la mari se Olu Sola ri bi Heke baboja Halashe first shelter properties Letting and management Land, sell and construction Event planner ni baba Event planner and bars Halashe didi transport partner Tome ni Mexico go guaramu ikie
lo se se ni Nigeria lo se ni Mexico he ba tun de Manchester iye ni UK United Kingdom owo so la so la o ma ri bi o de bere pata lori sirisi o olu so la mi so la wa ma ri se olowo ori oko luke mi mama lanu barika yi he woni baba oluwa fi sayo mi to be ni lu London olu so la ye ku o ma pe o imule IPP multimedia in Manchester oko tai lolu won jo rin tipe tipe won tora won je awon mejeji egba lake ololaye ni won ma pe sola anu lori gba ale ori oki ki ma ise mi mo se ale ori oki gogo bo se nju na to nju se yi ade ori omi bo se folo kirin ni ile ade ori omi sola ki se mi mo se ade ori omi oko ka mi abe dupe fo olohun ade ori omi anu lori igba se ade ori omi lowo yi ọpẹ lọpẹ rẹ Ṣọlá Babọ lọjọ ìbí lẹni October 17 ló ní kí n máa pé ọpẹ lọpẹ rẹ ó ní ayé ìbáṣeṣe ọmi ọpẹ lọpẹ rẹ ó ní ọpẹ lọpẹ rẹ olówó orí ọkọ olúkẹmi ní Manchester ọpẹlọpẹ rẹ bàbá mexico sola ayé ìbàjẹ́ jù rẹ ọpẹlọpẹ rẹ ó wá tún ní ó ṣe mórí ànúgbà babọjà ló ní kí pé o ṣe ti mori anugba tori ki ṣe gbogbo èèyàn lori anugba ni mexico o ṣe ti mori anugba o alaṣẹ didi transport partner o ṣe ti mori anugba o tori ki ṣe gbogbo èèyàn lori anugba ṣọlá ayé bá jáyé kò má bá wọn jáyé èèyàn bá jéèyàn kò jéèyàn ayé bá jáyé kò má bá wọn jáyé èèyàn bá jéèyàn kò jéèyàn ìgbà tọjọ́ bá yọ kó má bọ́jọ́ yọ ìgbà tó run ràn kó má bọ́rùn ràn ìgbà tọjọ́ yọ kó má bọ́jọ́ yọ ṣọlá ìgbàkúgbà tó rùn bàràn kó má bọ́rù rọ ó sọ pé lé ayé ẹ kò ní dojúrú kò lówó lọ́wọ́ kò rí mọ́ nílò gbà ilé ayé ẹ kò ní dojúrú láíláí kò lówó lọ kò rí mọ́ nílò gbà ṣọlá bàbá ọjàre aláṣẹ first shelter property letting and management land sales and construction event planner advance transport consultant DD transport partner iyemi mexico city olowo ori oko olukemi rb olorire taba to je dola repete imule festus sodeke Nagerham London Connection Oladeji Mokie aka Obi Baba Acme Ibu London Engineer Golan Yemo Barode Sobayo Olorire America Connection Yoruba mi tọju engineer
Engineer kan de nu o ma gbe. Woni fa gbe nro. America lo wa to pa wu aje were were. Ona revolution la. Omo e kun da yo. Another connection re. Yoruba mi to jona re ku Afolabi. A fi apeye nu o ma gbe. Ogun State Commissioner. For local government and chief dancing. Afias, Olowire Mokie, President, Millennium, Midnas, Club of Nigeria. Emma Babi Toju Alaji, Adeni Diye Mobarode, Alasha Rasade Oil, Iwe Omi, Olowire Mokie Dada, Yoruba mi Toju Shina. Oluwa dinu o ma pe Yoruba mi toju o Oluwa dinu o ma pe Sifi engineer Anaja gbogbo ara mo ki e Latifat Oyedele Osani director Bobcat Hotel Mosan Okunla Mayowa Olorire Yeye me shanu o ma pe Ofidimu land ko ki e ki e o Yoruba mi toju alaja Holy cat Ogundare Jaye jaye mo barode Iya olori oba Abiodun Mulato Ose mo dupe dupe Otari ankai ode Adeoye yenu o ma gbe insurance broker o se mo dupe dupe iwo lalaja alaja Fausat Badogun eke madam saje ajoke yenu o ma gbe ajoke obe from epe epe alaro ogun godede Yoruba mi toju jeje ololaye mo barode Estar Machan Jeje Mokie Dada Ajoke Ade Mama Lai Onitemi O Ire Ogboyin Beti Imbanja Ayabo Lukemi Lofo Ole O Ayari Bi Manchester Connection Onijegede Pankorin Fun Shola Baba Oja Omari bi solare generator fa won ti onina o sojo ibi ele ni October 17 ije mi mu irorun lo bade Mexico connection shola o olola e mo barode ki mo wi shola o olola ye mo barode Happy birthday to you. Igbodun odun kan. Many many happy returns. Shola mi sola. Olowo ri oko luke mi o. Nbe ni Mexico lola. Shola o kie kie pele. Happy birthday to you. Yo ye lo ni tebi e pe shola shola o shola olola ye mo barode happy birthday to you many happy returns e ko odun baba